fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para o mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pakú dédé àsìkò yìí àsìkò gbogbo ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín o. Adúpẹ́ fọlọ́run ọba pé ojú wa tún rí ọjọ́ òní, gbàgbéde àwọn èèyàn lájọ sùn lánàá tó jẹ́ lónìí báyìí wọ́n ti di ẹni àgbégbìn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a gbé wá sí ojú ìwòran yín láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV BGI TV ní orí YouTube tí à ń jẹ́ Gbàgede Mọ̀ Ògúntáláwìyé Adébáyọ̀ lórí Facebook, à ń jẹ́ Gbàgede Mọ̀ _22 lórí Instagram, a sì ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok. Ẹ rí gbogbo àwọn àyè tá a dárúkọ yìí, ẹ máa fọ́lò wa ń bẹ̀, ẹ tẹ fọ́lò kẹ́yìn náà dára wa. Bákan náà ni pé lórí YouTube ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ subscribe fún wa. Ẹ ṣeun o gbogbo ẹ̀yin tí ẹ pè mí wọlé lánàá, ọ̀pọ̀lọpọ̀ pè mí lórí ọ̀rọ̀ kéèsì Abdulmudni àti ìyá ẹ̀ àti bàbá ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣì mí gbọ́, tẹ́ ẹ bá gbọ́ fídíò yẹn dáadáa lánàá ẹ rí i pé mo sọ pé kí wọ́n má káwọn àwọn ìyá yẹn má gbà kọ́bọ̀ láti tún lọ gbà fún Fúlàní mọ́. Bẹ́ẹ̀ ni èmi kọ́ wọn ní nǹkan lè ṣe, kò sí nǹkan tán lè ṣe ju pé àfi kí gọ́fìmẹ̀ntì bá wa dá sí i. Wọ́n máa lọ police station ní o, wọ́n máa lọ sọ fún àwọn ọlọ́pàá pé tó ẹ̀yin agbófinró ẹ gbà wá ní tá a ṣe rèé, iye tá a ti san rèé, nígbà tá ààrẹ ni ràn wá lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà dáwó fún wa 100 million tán náà máa gbà, wọ́n ti gbà ó. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì àwọn agbófinró nìyẹn. What about government fúnra ara wọn? Kán lọ sí governor's office, kán lọ create awareness ńbẹ̀ kí government gbọ́ wípé nǹkan kan ṣẹlẹ̀ sí wa, ẹ̀yin ìjọba ẹ̀dẹ̀ panumọ́ ẹ̀ bá wa dá sí i, ó di dandan kíjọba gbọ́. Wèrè ni wọ́n máa ṣe irú ẹ̀ sí, ìjọba tí ò gbádùn ló máa gbọ́rú ẹ̀ pé wọ́n gba 100 million lọ́wọ́ ẹ̀yìn, bẹ́ẹ̀ ni táwọn náà wá panumọ́ pé ẹ máa lọ. Rárá o, ìjọba gbọ́dọ̀ dìde mọ́ wọn. Ọgbọ́n tèmi kọ́ wọn lánàá nìyẹn. Ẹ lọ bá àwọn agbófinró, ẹ lọ iléèwé ìròyìn, ẹ lọ sí ọ̀dọ̀ ìjọba, àsìkò tí tó kẹjẹ́ kí ìjọba gbọ́. Àwọn lẹ́tà máa kọ lẹ́tà tẹ́ nǹkan yẹn kò ṣiṣẹ́, wọ́n ti kọ lẹ́tà ó ti sú wọn. Kì í sọ̀rọ̀ lẹ́tà, ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ fojú ara yín rí, ẹ jẹ́ kíjọ wọ́n bá jẹ́ wọlé ẹ yarí ẹjọ́ sẹ́ àní mo fẹ́ rí ìjọba ẹbí fún gọ́fúnà nílé wa lórí àní tó ṣẹlẹ̀ báyìí sí wa bí ó bá gbẹ̀ faṣọ ara yín ya sí òwò. Mo kú fọmọ lẹ́sìn tí mo ní kán ṣe nìyẹn. Bí wọ́n bá gbà kẹ́ wọlé géètì ẹ faṣọ ara yín ya pé ṣé rò pé lè mọ́ ṣe ni ọmọ mi wà lójú kù, ẹ jẹ́ kí ìjọba mọ̀ ní tí mo ní kán ṣe lánàá nìyẹn. Bọ́gà bí wọ́n jẹ́ kẹ́ wọlé sí headquarter ọ̀gá ọlọ́pàá ẹ faṣọ ara yín ya pé ẹ̀yìn wà gan arẹ́dì láti kú kákúmọ̀ pàṣáájú ọmọ wa lọ. Ẹ lọ create awareness lọ́dọ̀ agbófinró, lọ́dọ̀ oníwèé ìròyìn àti lọ́dọ̀ ìjọba. Kẹ́ẹ̀túnlẹ̀ tó dá owó ẹ̀tún fún wọn, ẹ̀tún lọ fún wọn 40 million míì, wàhálà ni o, wàhálà ni o, wàhálà ni o. Yes, tọ́wọ́ bá rán bá rẹ́ni tó ń fún wọn lówó, báwọn èèyàn bá ń fún wọn lówó, mi fi bá wọn tọrọ kọ́ bọ̀ mọ́ lórí channel tèmi láyé mi ní bá wọn, torí pé mo ti rí pé owó tí wọ́n ń gbà wọ́n fi ń sọ Fúlàní dolówó ni. Fúlàní ò rẹ́dì láti fọmọ wọn lẹ̀. Mo fàṣkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí lánàá. Àwọn èèyàn pé kódà fóònù mi fẹ́ fàyà, fóònù mi fẹ́ fàyà. Mo dẹ̀ dúpẹ́ specially lọ́wọ́ àwọn kan láti US
dúpẹ́ lọ́wọ́ wọn specially mi ní sọ jù bẹ́ẹ̀ lọ tó rán wọ́n mi pé má sọ jù bẹ́ẹ̀ lọ mi dẹ̀ ní sọ jù bẹ́ẹ̀ lọ tó lẹ́nìí part 2 nǹkan tí mo ṣe lánàá ni mo fẹ́ mú wá lẹ́nìí. mo sọ lánàá pé àwa Yorùbá àwa là ń fìyà jẹra wa kí dẹ̀ ló fà á àìsífẹ̀ẹ́ nígbésí ayé wa a nífẹ̀ẹ́ ara wa bá Yorùbá bá nífẹ̀ẹ́ ara wa ni a máa ṣùgbà mọ́ra wa tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wa ẹ̀yẹn wo wọn ní north tí anything bá ṣẹlẹ̀ sí wọn ní north oyè tó karọ́ òwò máa karẹ́ ẹ̀dẹ́ lọ́rọ̀ wọn ohun tó bá ti dé bá ojú ó dé bá mú ó dé bá gbogbo ara ó lọ́rọ̀ tí wọ́n bẹ́ẹ̀ tá a wá Yorùbá ẹlẹ́rùdẹ́rù ẹgbẹ́ ni kọ́lọ́múdọ́mù yẹ́gbẹ́ tàbí ká tún máa ṣe kèta lábẹ́lẹ̀ ká máa jẹra wa lẹ́sẹ̀ lábẹ́lẹ̀ pàápàá jùlọ àwọn tó bá ń ṣe dáadáa ẹ̀sánpù àti rí káàkiri ó ṣẹlẹ̀ sígbò ó ṣẹlẹ̀ sàgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́ Oríyọmí Hamzat foríkó èmi náà foríkó àwọn iye àwọn tó ń pariwo mi kiri ó lè ní o fáwádà ní o oyè Ọlọ́run rà níyàn mi Ọlọ́run ní pé mi ò báyàn kan rí Ọlọ́run ní pé mi ló jìbìtì fẹ́nikẹ́ni rí kódà èmi ni mo tún ná ń tọ́lọ̀ fún mi fáwọn èèyàn ìrànlọ́wọ́ ni mo dẹ̀ fi channel mi ṣe fáwọn èèyàn bàbá kan wà ń sìn mí mọ ibi tí mo fẹ́ gbé ọ̀rọ̀ bàbá yẹn gbà nínú àwọn tó ń pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta ìfúnrànlọ́wọ́ ni ṣùgbọ́n ọ̀rọ̀ ti bàbá yẹn ọ̀rọ̀ kí n gbé wọn wá bí tàbí ká lọ kámẹ́rà wọn bí tán wà ní bí n títò fún bàbá yẹn ní go ahead nsìn ṣé káwọn máa bọ̀ ṣé káwọn wá kí n fáwọn ládírẹ́sì mi tó fún wọn ó ní prostate cancer wọ́n dẹ̀ send oríṣiríṣi pictures sí mi gbogbo ibi tán ti admit wọn sí hospital kìíní kan mí n tó dá bàbá yẹn lóhùn dì sí kí ló fà á ni pé ṣé tí n bá tún gbèrú bàbá yẹn wá pé káráyé bá mi ràn lọ́wọ́ kí ni wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ mi sì ti dọ̀rọ̀ kí n máa bẹ̀rù láti béèrè kankan lọ́wọ́ àwọn èèyàn torí pé nǹkan tó lọ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà sí olórin kan ní rọ̀ráṣẹ́ o anybody tó bá fẹ́ ṣoore rọ̀ráṣẹ́ ó lọ̀rọ̀ mi gbà sí kéèyàn ra ṣe oore ní torí kéèyàn má tó kó bá ara ẹ̀ lórí social media bàbá yẹn wà bẹ́ẹ̀ bí wọ́n mẹ́sẹ̀jì mi pa lánàá mo rí wọn mi dá ọ lóhùn mi dáhùn ẹ̀rù ń bà mí àti sọ pé ẹ máa bọ̀ tàbí kí ní káwọn ọmọ lọ rìkọ́ọ̀dù wọn bẹ̀ wọ́n ní evidence to proof lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ nu kí n fáwọn èèyàn nọ́mbà ẹ̀ ní pé ọ̀dà account number àbáyẹn rè ń tẹ́ bá ní ṣùgbọ́n tọ́ba tó máa gbé e sìn wọ́n ní bàbá gbàgede ìmọ̀ tó ti wá ń tọrọ owó wàláhì ẹ̀rù ń bà mí àfi ká ṣọ́ra àfi káwa ọmọ Nàìjíríà àwa ọmọ Yorùbá ká máa ṣàtakò ara wa níbo la fẹ́ bá yẹn dé ẹ jẹ́ já yí sáwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí táwa Yorùbá bá kọ̀ sẹ́ láti lajú wa láti rí tó ń ṣẹlẹ̀ wọ́n sọ pé Nàìjíríà we hail thee àbí ṣẹ́ni tí wọ́n lọ ro oko ẹ̀ ṣó lè hail Nàìjíríà don't tribe and tongue may begin may be diva may diva in brotherhood we stand ṣé lóòótọ́ ni ṣé Fulani stand in brotherhood àbí in bondagehood in bondagehood we stand ní lọ́dọ̀ Fulani they have put us into bondage gbogbo àwọn other tribe àwọn jẹ́ gàba lé wa lórí wọ́n wá kó gbogbo other tribes sínú àgò àwa ará wọn kan nínú ọ̀tán kó sínú àgò pé rárá o kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ kọ́kọ́rọ́ rè ẹjẹ́ àfiṣílẹ̀kùn yẹn ká jáde ń bẹ̀ àwọn kan wá ń fà wọ́n sẹ́yìn ẹ má lo kọ́kọ́rọ́ o ẹ má balẹ̀ jẹ́ o ẹ má ba Nàìjíríà jẹ́ o wọ́n Nàìjíríà láwa o Yorùbá ẹ jẹ́ já yí sáwọn secret méjì kan tó ń lọ ní ọjọ́ Iléyá tó lọ yìí lọ́jọ́ Iléyá tó lọ yìí àwọn wíìsùwù ní gbogbo north pátápátá gbogbo wọn kóra wọn jọ wọn lọ sí ọ̀dọ̀ Buhari wọn láwọn wá kí àwọn former governors present serving governors àwọn northern senators àwọn headed by the Fulanis gbogbo àwọn northern elders forum gbogbo wọn everybody wọn kóra wọn jọ wọn gbalẹ̀ Buhari lọ wọn láwọn wá kí Buhari gbà wọn lálejò bọ́tẹ́nìkan tó jọmọ north former senator Shehu Sani máa yẹn best speaker ó fọgbà yanga
Tinubu ó ní Tinubu wẹ̀yìn ẹ wo ẹ̀yin Yorùbá wẹ̀yìn yín wò wọ́n fẹ́ gbẹ̀yìn wọlé sí yín lára ni o wọ́n fẹ́ fọ̀bẹ ẹ̀yìn jẹ yín ṣu ní ẹ̀yin Yorùbá máa kà fún wa ń bí ẹ̀yin tẹ́ ń pera yín ní elite abẹ́yìn tẹ́ ẹ̀ tiẹ̀ kì í ṣe elite tẹ́yìn náà tàjọ ń jìyà Nàìjíríà ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n Nàìjíríà lájọ dúró tì tí Fúlàní dẹ̀ ṣe ọṣẹ́ fún wa nílẹ̀ Yorùbá ní gbogbo ìgbà táwọn kan ríran tẹ́ ní dandan sí àfikún fọ́ lójú kan má wo bẹ́ẹ̀ kí Fúlàní máa bá ti Yorùbá jẹ́ níṣò tó jẹ́ yẹn lẹ̀ ní dúró tì ara wọn ló ń sọ̀rọ̀ yàrá wọn ọmọ north ọmọ Awúsálẹ̀ tó sọ̀rọ̀ former senator Shehu Sani ó ní lílọ tí àwọn Northern Elders Forum àti gbogbo àwọn political functionaries in north tí wọ́n lọ sí ọ̀dọ̀ Buhari yẹn ó ní wọ́n lọ kí Buhari fọ́dún ó ní kì í ṣe pọ́n lọ kí Buhari fọ́dún ó ní wọ́n lọ strategize báwo làwọn ṣe máa lé Tinubu kó bẹ́ẹ̀ lórí oyè ó ní tán lọ ṣe nìyẹn ó ní tí Tinubu bá lo táàmù kan ìdélẹ̀ kó má retí second term ọgbọ́n tí àwọn náà ti dánsìn nìyẹn ó ní mítìn tán ó ní mítìn ni wọ́n lọ ṣe ń bẹ̀ kì í ṣe pọ́n lọ kí Tinubu pẹ̀lú pọ́n lọ kí Buhari èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ẹni bá ní sátọ̀ irọ́ ló ń pa máa kà á sìn òun rèé Daily Trust ló gbé wá Daily Trust is a well-known newspaper in Nigeria 2027 northern politicians visit to Buhari plot to unseat Tinubu Shehu Sani máa tún headline yẹn kà 2027 northern politicians visit to Buhari plot to unseat Tinubu Shehu Sani ṣé ti gbọ́ n tó sọ ni pé 2027 o tó ń bọ̀ gbogbo àwọn northern politicians tí wọ́n lọ kí Buhari ní Daura kò sí nǹkan méjì o it's a plot láti yọ Tinubu kúrò lórí oyè wọ́n fẹ́ gbọ́ ẹnu Yorùbá dànù sọ́hùn kan tó gbé Fúlàní ẹgbẹ́ wọn wá ọmọ náà tilẹ̀ tó sọmọ Kaduna ni o in fact as a matter of fact he was formerly a senator named from Kaduna State. A former senator from Kaduna State, Shehu Sani, has described the recent meeting of northern politicians with former President Muhammadu Buhari as a strategic move to unseat President Bola Ahmed Tinubu in 2027. The ex-president played host to former Governor Nasiru El-Rufai of Kaduna State, and on Sunday, less than 24 hours after former Vice President Atiku Abubakar, in company of former governors of Sokoto and Adamawa State, Senator Aminu Tambuwa and Jibrila Bindeu, gbogbo àwọn tá a dárúkọ they are Fulanis, gbogbo àwọn tá a dárúkọ ìpátá they are all Fulanis. Paid a similar Senator Aminu Tambuwa and Jibrila Bindeu paid a similar visit at his residence in Daura, Katsina State. A former governor of Borno State, Shetigbo, which is another Fulani, Alimadu Sheriff, also visited the ex-president on Monday, Lanode. Sani, a civil rights activist and social cleric who represented Kaduna Central Senatorial District in the 8th National Assembly, described the move as an effort to regroup northern politicians, northern political forces for the next elections, predicting that it would ultimately fail. In a post via Facebook on Monday, he criticized the attempt to revive Buhari's political influence and mobilize support, cautioning against steering Arewa sentiment without regard for the potential chaos it could cause. He wrote, "The recent visit by some prominent northern politicians to Daura
appear to be the usual Eid homage, but looking deeper and beyond the facade, it is surreptitiously a new attempt to build a strong northern alliance using former President Buhari as a rally point to challenge and evict the President Tinubu's government in 2027. It is regrouping of northern political force for the next election, a project that will eventually kiss the dust. They want to resurrect Buhari's political charm and fascinating and mobilize the gullible to another hollow and bewildering end. They want to stock up and light up the Arewa sentiment without considering the inferno it will eventually generate. A Southerner is in power for just 1 year. It is too early for the Northern elite to start plotting. The South never did that to Buhari. Their intended action has the capacity of ruining the democratic process and wrecking the fragility, the fragile unity of the country when the South is awakening to this reality. Ó mà ṣe Yorùbá, ó mà ṣe Yorùbá o, ó mà ṣe Yorùbá o. Ẹ gbọ́ eré àyẹn, ẹ jẹ́ kí n tún bẹ̀ yẹn kà. Máa yẹn sọ pé their intended action has the capacity of ruining the democratic process and wrecking the fragile unity of the country when the South is awakening to this reality. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Àwa ọmọ Yorùbá aládé, ọmọ Haúsá ló ń sọ̀rọ̀ yìí, kì í ṣe ọmọ Yorùbá, kì í sì ṣe ọmọ Yíbò. Ara wọn lẹni tó ń sọ̀rọ̀ yìí. Ó mọ̀ fúnra rẹ̀. So the whole world now knows that the democracy in Nigeria is shaking, that the democracy in Nigeria is fragile already, that the unity that we purported to have, that we are pretending to have in this country, is totally fragile. Fragile means in tó lè fall anytime. Ohun tí ò lẹ́mìí, tí ò gbọdọ̀ jábọ́ fọ́, ohun tẹ́sẹ̀ mì, ohun tí ò lára, ohun tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fọwọ́ gbà yóò fọ́ túká ni bí ẹyin. Ìṣọ̀kan Nàìjíríà ó ti dàbí ẹyin lórí àpáta. Kí mistake kan ṣe pẹ́m kó kàn bọ̀ fọ́ ni. Máa yẹn sọ bí pé ṣùgbọ́n o á dá wàhálà lẹ́yìn tó fẹ́ ṣe yìí tí Yorùbá bá dìde nú ojú oorun tá a wà tá a bá realize bẹ́ẹ̀. Only when the South is awakening to this reality, ó ti mọ̀ pa ń sùn, ó ti mọ̀ pé the elite in the South, they fail to see the reality. The elite in the South are too gullible to see the road. The elite in the South are too gullible to see the reality, to wake up from their slumber to the reality of ruining this region by the Fulanis. Àwọn tá a pè lólórí torí ń tán rí jẹ tán rí mu, ojú oorun ni wọ́n wà sí gbogbo aburú tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Máa yìí lo klọ́ọ̀sì yẹn bẹ́ẹ̀ pé when the South is awakening to this reality, definitely we are still sleeping, and he realized that, but we Yoruba did not realize. Pé a ti sùn, ọmọdé ti sùn, àgbà ti sùn, ọkùnrin ti sùn, obìnrin ti sùn. Lẹ́ṣẹ̀ ráwọn tó tún takò àwọn tí wọ́n sọ reality lórí Fulani. Lẹ́ṣẹ̀ ráwọn tó tún takò wọn pé báwo ló fẹ́ bàjẹ́ fún wọn. Lẹ́ṣẹ̀ ráwọn tí wọ́n tàgì àwọn tí wọ́n ń jà pé dandan àfi kí Fulani ká bọ́ lọ́wọ́ wọn. Lẹ́ṣẹ̀ ráwọn tí wọ́n ń jà tí wọ́n takò wọn, àwọn tí wọ́n tàgì wọn as terrorists. Wọ́n rí wọn bí wèrè, wọ́n rí wọn bí agbésùnmọ̀mí. Bẹ́ẹ̀ Fulani kò yọ ẹnì kankan sí, kò yọ èdè, kò yọ ẹ̀yà, kò yọ ẹ̀sìn sí. Bọ́n ṣe ń gbé Christian náà ṣe ń gbé Muslim. Yídì tó lọ yìí, àwọn ẹni tó fi ẹ̀mí ẹ̀ ṣòfò ní Yídì, àwọn èèyàn pè wọ́n ní Muslim.
they are nothing but kafir. Wọ́n lẹ́sìn business táwọn wá ṣe tán wá fọmọ Nàìjíríà ṣe ni wọ́n wá fi ṣe, and the funniest part is these people are not Nigerians. Àwọn tí wọ́n ń ṣá oko lóko tó lóko gbìn, àwọn tí wọ́n ń ṣàfẹ́ràn wọn, àwọn èèyàn sọ fún mi láti abroad wípé French ni wọ́n sọ lẹ́nu táwọn ń gbọ́ yẹn, àwọn tó gbédè French dáadáa. Definitely these people are either from Niger or from Chad. They are either from Niger or from Chad. Àwọn ibi tó ti sọ fluent French nìyẹn. Or àwọn Fulani Burkina Faso kọ̀ọ̀kan tó jẹ́ pé francophone countries bíi Senegal, Burkina Faso, Niger àti Chad àtàwọn kọ̀ọ̀kan tó ti sọ French. Or are we French speaking country in Nigeria? We are never French speaking country. Anglophone ni wà kì í ṣe francophone. Àwọn èèyàn sọ fún mi páwọn ń gbọ́ tí wọ́n ń sọ, bá mi show fídíò yẹn, páwọn ń gbọ́ tí wọ́n ń sọ Fúlàní tó ń sọ kì í ṣe fúnfúndè ni wọ́n ń sọ mọ́, wọ́n ṣèdè Fúlàní pé French ni wọ́n sọ síra wọn. Àwọn ń gbọ́, àwọn tó gbà ní France tí wọ́n gbédè yẹn, àwọn ń kọ́ sí kọ́mẹ́ǹtì fún mi pé bàbá gbàgede àwọn gbọ́ tí wọ́n ń sọ French láti French láti African countries náà ti wọ Nàìjíríà wà máa destroy oúnjẹ wa. Àwọn ẹni yìí gangan tó ń roko yìí gangan ó sọ French sáwọn tó kù ẹ̀ táwọn èèyàn ń gbọ́. Ṣó wá dáa? Must we still be at their mercy? Despite nǹkan táwọn ẹni yìí ṣe, ẹ lọ gbọ́n táwọn Fúlàní ẹni tí ń sọ kiri, ẹ̀yin lẹ sún wọn mọ́gìrì, they are correct, wọ́n tún gbèjà wọn ní àwa Yorùbá wá takora wa. Àwọn kan wà náà Yorùbá tó jẹ́ pé tó bá rí Ìgbòho sójú wà láì wọ́n lè yí ìbọn tí bọ́ bá lọ́wọ́ wọn bí tó ayé tí ẹ̀ dé Yorùbá dẹ̀ ni wọ́n. Kí ló ṣe o? Ó ní kí Fúlàní má pa wá mọ́, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n nìyẹn, kò ṣẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ. They are seeing him as a terrorist. They are seeing him as thug. Sẹ́nitá wo tẹ̀lé rè, ọmọ tó jẹ́ tọ́ọ̀gì ni, ọmọ tí ń dàlúrú, ó dàlúrú ni tó ṣe yẹn. Ẹni tó jẹ́ pé ìkìdápá àwọn bá kàn pé lórí screen, Ìgbòho gbà wá o, Fúlàní stop láti máa pa àwọn ọba straight. Àbíjọ́ ọ̀la tó ti gbọ́ ọmọ pé Fúlàní gbé ọba wa pa. Látijọ́ táwọn ọba yẹn ti ṣe town hall meeting pẹ̀lú Sunday Igboho tó ti fojú ara wọn rí Igboho lórí screen tó dẹ̀ gbọ́n tí Igboho ń sọ lórí screen látijọ́ yẹn Fúlàní ò tà sọ́ba wa mọ́. Irú ẹni yẹn lẹ wá sọ pé n tó ń ṣe yẹn ó ń gbé súnmọ́ mi ni. Àwa Yorùbá jọ̀wọ́ la fẹ́ wake up. Common just 1 year péré ni Fúlàní ò fi sí níjọba, wọ́n ti mobilize ara wọn, ara ti ní wọn. Just 1 year náà fi sí níjọba o, May 29 ló ṣe pọ̀dún kan o. Ẹ mọ iye ọdún tó ti rúlu wa bọ̀, just 1 year tí wọ́n fi sí níjọba. Ewo tó ń ṣẹlẹ̀, ewo tó ń ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mobilize. Ẹni tó sọ̀rọ̀ yìí kò ń ṣe Yorùbá o, kò ń ṣe Igbo, ara wọn ní north ni. Senator Sani is a prominent man in Kaduna State. He's a prominent citizen of Kaduna. Tó bá ṣe Northern Elders Forum ó yẹ kó wà nù wọn, tó rọmọ north ni. Ó wá ń sọ ọ̀rọ̀ yìí ń ká mi lára bí mo ṣe ń tó ka yìí. When the South is awakened to the reality. Ó ti mọ̀ pé àwọn èèyàn ò ríro, bọ̀ tójú wa bá là sí òdodo wípé àwọn Fúlàní tó ti ń mobilize, wọ́n tó ti ń mobilize against Yorùbá, ó ní wàhálà ló máa ṣẹlẹ̀. Àwọn èèyàn mọ̀ wọn ò kí ẹ̀ ní. Ọgbọ́n fàdákà tó ń gbà lórí wa ò jẹ́ kán kíá. They don't care about our safety. They don't care about this race. In as much they are paying them fat, they are paying them well, their family are okay. Àwọn náà dẹ̀ tún wà níbi tí wọ́n ti ní access sí àti jí national cake kò. Ìtí Fúlàní bá máa pa kó máa pa nìṣó ni ó ń lọ́rọ̀ wọn. They don't care. Tó bá rẹ̀yìn tẹ́ wá sọ̀rọ̀, wọ́n tag yín. They will tag us to be a terrorist. Ẹ já máa kà lọ. Opposition to Tinubu from the point of view of policies, promises and programs of his administration
is a democratic right of any Nigerians. But an attempt to wipe up northern sentiments to achieve their political ends are a dangerous political experiment and expedition at this material time. But attempt to whip up northern sentiments to achieve their political ends are a dangerous political experiment and expeditions at this material time. So that máa yẹn kìlọ̀ ó kìlọ̀ pé wọ́n ṣàkíyèsí nǹkan tẹ́yìn náà ti fẹ́ dálẹ̀ ẹ túbọ̀ máa fún Yorùbá láyè láti lọ dáadáa sí ni tó bá sọ pé a man that saw future olóyè kan máa pè bẹ́ẹ̀. The man knows what will happen. For any attempt from the northerners to awaken their hegemony against Yorubas, Sunny knows what will happen. A renowned political analyst, Professor Kamilu Sani Fage, earlier shared a similar perspective on the visit in an interview with Daily Trust. He said Atiku's visit, along with the former governors and other political leaders, though portrayed as idle homage, may be a camouflage, with the real motive being the 2027 presidential election. Ibi tọ́rọ̀ yẹn parí sí nìyẹn. Gbogbo àwọn ọmọ Yorùbá táwọn northerners bá rí bá ṣe bọ́n ṣe rí yìí, ẹ̀yin tẹ́ jó lórí wálẹ̀ Yorùbá ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀. Gbogbo ìjà táwọn náà ti ń jà lọ́wọ́lọ́wọ́ ìfúnlẹ̀ Yorùbá tó yà mí lẹ́nu nípa àwọn Yorùbá ó dá sí. Wọ́n dìde wọ́n sọ anti-grazing bill. Àwọn tó ń dá sí àwọn ọmọ northerners ara wọn àti àwọn ọmọ Igbo. Èṣe lè mi ò fojú mi rí Yorùbá kan tó dìde ní National Assembly kóhun náà lóhun dá sí. Torí pọ́n ní màálù. Èní nìyẹn lẹ́ẹ̀kejì wọ́n náà tún sọ̀rọ̀ regional Yorùbá kankan dá sí. Ohun tó rèé o Yorùbá náà lè mí expect kó kọ́kọ́ bú ogun ta síta pé fífísìtì dẹ́ lọ físìtì Buhari ẹ ti plan against Yorùbá àbí ìran kò sí Yorùbá tó wá sọ̀rọ̀. Sanni ló ń sọ̀rọ̀ Ìṣẹ́wù Sanni ló ń sọ̀rọ̀ yìí o ọmọ north ẹnì kejì ẹ̀ náà tó sọ̀rọ̀ Daura àbí kí nìyẹn náà jẹ́ ọmọ north. You will never see any Yorùbá man that is an elite that will ever comment lé lórí wọn ní sọkó bẹ́ẹ̀ bá rẹ́ni tó sọ̀rọ̀ ìgbọ́n lè against ẹ̀ Kamilu Sani Fage ṣé Yorùbá ní jẹ́ Kamilu Sani Fage Fage Kano ní Fage wà tí mo mọ̀ ọmọ Kano ni because wọ́n dìde ní street Bello Dadago ní Fage ní Kano so nọ́tánà kìíní nọ́tánà kejì làwọn tí wọ́n sọ̀rọ̀ yìí àwa Yorùbá kí là ń ṣe ẹ gbàgbé pé bóyá àwa náà láìkì Tinubu Tinubu náà ó ṣe kíní kan rárá èmi fẹ́ ká fi Yorùbá perspective wò sẹ́ẹ̀ Fulani want to come back at all cost kí Yorùbá tó padà sóko ẹrú lẹ́lẹ́kejì our failure to talk our failure to ask for our rights now it will spell doom in 2027 tí Fulani bá gbà padà gbàjọba lọ́wọ́ Tinubu because gbogbo géèmù tó ń play sí onísọ́ní ti ń já wa sí that will be problem if Yorùbá could wake up from could be awakening from to the reality tọmọ Yorùbá bá lè rárí dájú pé ohun tó ń ṣe ni ṣùgbọ́n Senator Sunny, there is no Yoruba that is never awaking. All Yorubas are awaking to the reality. It's only they don't wish to talk. Àwọn olórí wo ready láti sọ̀rọ̀ ni.
torí pé wọ́n gba ọgbọ̀n fàdákà lé wa lórí lọ́wọ́. Ẹ wo orúkọ tó ń ṣẹlẹ̀ sọmọ yẹn, kò yẹ kó kan irú wa rárá. Ṣebí sẹ́nétọ̀ kan wà tó represent constituency tọmọ yẹn ti wá, ṣe wọ́n ní House of Reps member tó represent local government ẹ̀ ní Ọ̀yọ́ state, kí ni wọ́n ṣe sí? Are they approachable? Bẹ́ẹ̀ tẹ́ bá dá broad, ẹ̀yin tẹ́ ń gbá broad, àwọn parliament members yín, are they not approachable? Problem ọmọ yẹn ò ṣe problem tó bò mọ́, it's a national problem, ó ti di problem tí gbogbo ayé ti gbọ́. Ìtọ́ba láṣẹ fún mi pàápàá, ó fi help mi ní pàápàá, ó fi help kéèsì yẹn ni, because ó túbọ̀ fọ́ lójú dáadáa, gbogbo ayé tún wá gbọ́ sí i. Olóore ni woman ẹ jẹ́ lórí kéèsì yẹn, òun fi àtáàkì mi ní, ṣùgbọ́n túbọ̀ àjẹ́ kí kéèsì yẹn popular sí dáadáa pé wọ́n máa gbé ọmọ kan. Nítorí tíjọba ti wá gbọ́ kí náà ṣe sí i. Káti ẹ̀ wá sọ pé ókè o, bóyá nìyẹn ń parọ́ ni, ẹ jẹ́ ká investigate kéèsì yẹn. Wọ́n tún àwọn òbí ọmọ yẹn tún kọ lẹ́tà ránṣẹ́ síjọba. Nígbà tán ọmọ bọ́n ṣe lè dọ́dọ̀ ìjọba, wọ́n kọ lẹ́tà fi ránṣẹ́. Till now, wọ́n ní state governor tó represent state wọn, Ṣèyí Mákindé ọmọ Ọ̀yọ́ state ni. Àwọn ọmọ tó gbé Ọ̀yọ́ àtobìnrin yẹn àti ọmọ ọlọ́mọ tí wọ́n gbé ọmọ Ọ̀yọ́ state gbogbo wọn. Wọ́n kọ lẹ́tà, gọ́fúnà lóhùn gbọ́. Wọ́n ní sẹ́nétọ̀ tó represent senatorial district wọn kò lóhùn gbọ́. Wọ́n ní House of Reps member tó represent wọn kò kàn dáwọn gbọ́. Wọ́n ní House of Assembly member tó represent wọn ò dá wọn lóhùn. Wọ́n ní local government chairman tó wá láti local government tó ti wá, wọn ò sọ pé àwọn gbọ́. Àwọn ẹni ẹlẹ́ni tọ́rọ̀ òkàn náà wá dáwó kiri àgbáyé ní 100 million pé ni wọ́n lọ. Bàbá ọmọ talé, ó ta mọ́tò. Pẹ̀lú ẹ̀ náà ìyà yẹn tún sì ń jẹ wá lẹ̀ Yorùbá, wọn ò fi ọmọ yẹn lẹ̀ dọ́là. Ṣé báwọn elite ta gbójúlé ni wọ́n sọ̀rọ̀? They will feel as if they don't hear. Àwọn ọ̀gbọ́n ni wọ́n máa claim innocent, máwọn ò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀. Ẹ kí wá ní efficacy gọ́fúmẹ̀ntì? Kí ni ìtumọ̀ wípé a ní representative? Kí ni ìtumọ̀ pé oòrùn tá à ń tẹ́rí sí nígbà election a lọ ń dìbò fáwọn èèyàn? Nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ sáwà tẹ́ ẹjọ́ lórílé lórí tí ẹ̀ nílé bá wa dá sí. Nígbà tí yà ń jẹ ìran yín tí ẹ ò rẹ́dì láti gba ìran yín kúrò nínú ìyà yẹn. Ọmọdé kí àgbà ké bí pa wá fẹ́ pín afẹ́ lọ, wọn ò dá sí. Ṣé kí Fúlàní máa ṣe wá bó ṣe ń ṣe wáyé ó ní géèmù náà fẹ́ gbá fún Tinubu tẹ̀ tún gbọ́ yẹn o? Ṣé ti ẹ̀ rí kí náà pè ẹrù fàyí yẹn? Àdá. Ṣé ẹrù fàyí yẹn is as dangerous as serpent. Ó gùdù nù kéèyàn plan gan. Wọ́n tún ti strategize nsìn. Ìgbà kan náà gbé Òbí gugugugu tọ́nà òun àtàtìkù kọjọ wọ́n sà ń wá ọ̀nà tí wọ́n máa fi yọ Yorùbá kúrò tí Fúlàní máa tún fi padà síbẹ̀ at all cost. Wọ́n mọ̀ pé èyí táwọn lè fi win ní east ó ní káwọn patronize Òbí. Wọ́n mọ̀ pé Òbí máa sell ní east. Tó bá ti wá fi Òbí win ní east tó dẹ̀ dáwọn nọ́ọ̀tì náà parapọ̀ ó kà wá south. Adẹ̀ tó máa rọ́mọ àlè south tó máa support wọn. Ṣé ẹni wọ́n ti gbá Tinubu sẹ́gbẹ̀ẹ́? Yorùbá wá padà sí square one. That is why tó fi jẹ́ kó rí àwa Yorùbá pèsè ká jókòó ká béèrè kí la fẹ́ ká jọ bira wa léèrè pé ń bó la lọ. Barrister ti béèrè yẹn níbo la wà lọ gan, bó la lọ. Though tribe and tongue may be different, in brotherhood we stand. Tribe and tongue may differ lóòótọ́, ṣùgbọ́n in bondage we stand. In Fulani bondage we are now. Ó lọ̀rọ̀ wá Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. When are we going to be let loose from the bondage of Fulanis? Ló yẹ kí gbogbo wa bira wa léèrè. Àwọn tí dọ̀gá wa now, whatever they say is the final. Ìbára náà rí wọn. Àwọn bàbá dọ̀gá wa ni wọ́n fi confidence máa gé oko olóko pẹ̀lú sùúrù tọkọ̀ wọn dẹ̀ balẹ̀. Káwárẹ́ nìkan kó wà lọ́ọ̀kan kó da gbogbo wọn bá jiná tù kan kú lọ. Kẹ́nìkan wá lọ report to police station wípé wọ́n pa àwọn Fúlàní o.
kọlọ́pàá débẹ̀ gbogbo ẹni lóko yẹn dáràn bẹ̀tí Fúlàní bá pa wọ́n síbẹ̀ wọ́n pa wọ́n gbé irú láìfù tá à ń gbé Nàìjíríà nìyẹn sí bí Fúlàní kó olóko mọ́bẹ̀ yẹn tó bá pa tó dẹ̀ tó destroy oko ẹ̀ kó wọ́n ti pa gbé kóòtù wo ló fẹ́ dá báwọn ẹbí wọn bá lọ police station wọn láwọn àṣìṣe lé lórí ó parí ní that will be the end bẹ̀tẹ̀ yẹn jẹ́ kó lóko ló sá pamọ́ sọ̀kan ló rọ́bà jiná tù sí gbogbo wọn lára gbogbo wọn kú lọ káwárẹ́ nìkan tó escape tó lọ sọ fọlọ́pàá kọlọ́pàá débẹ̀ kan rólóko lóòótọ́ wọn ààrẹ immediately náà máa arrest ẹ̀. That is the life we are using now in this country. ṣé wá rí afẹ́pín táwọn èèyàn wá sọ dẹ̀ṣẹ̀ èmi ò rò pé ẹ̀ṣẹ̀ ni another write-up from another northerner tí kìí ṣe Yorùbá èyí tó yà mí lẹ́nu ni pé why are these northerners so concerned now? Why are they so concerned? Kí ló dé tó já ọ̀nà wá sòtọ́ ọ̀rọ̀ sí àwọn ọmọ Haúsá yẹn táwa Yorùbá tá a jókòó tẹ́tẹ́rẹ́ tá a sọ̀rọ̀ ẹ máa gbọ́ o ní tí mo tún fẹ́ kà yìí write up yé again ọmọ northerner kan ló tún sọ láti fi gbé Yorùbá tó láwọn fẹ́ pín lẹ́yìn àti Yíbò tó ń pariwo pé àwọn fẹ́ pín máa yẹn yà mí lẹ́nu gbà tí mo kà pé northerner lẹ́nu tó tún sọ̀rọ̀ yìí àwa Yorùbá ọjọ́ wo la fẹ́ wake up from our slumber ẹ máa gbọ́n tí máa yẹn sọ̀rọ̀ roadmap to solve Nigerian ethnicity crisis and economic development see what at Aminu Saad Belli ẹjọ́ sọ́mọ Yorùbá ló dórúkọ yẹn Aminu Saad Belli yóò bá ṣọmọ Kánò call not kò lélẹ̀ iná Aminu Saad Belli wrote on his wall, moving forward I will start promoting peaceful separation for healthy development. Máa yẹn sọ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo láti làjà ìjà ẹ̀sìn ìjà èdè ìjà ẹlẹ́yàmẹ̀yà àti ìjà ọrọ̀ ajé tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ọ̀nà kan ṣoṣo tó dọ́nà àbáyọ sí ìnìyẹn fẹ́ sọ yìí. Separation is not about war. It has peaceful aspect. Ó ní pé kéèyàn máa béèrè báwọn fẹ́ pín kì í ṣe ogun o ṣùgbọ́n báwo mo ṣe lè pe peace ọ̀nà àlàáfíà ó ní o kìí ṣọ̀nà ogun. Ó ní pé in 1776 the US split from the United Kingdom. Ní 1776 United States of America tàmọ̀ lẹ́nìí àwọn náà pín kúrò ní London United Kingdom làwọn náà ti pín wọ́n jọ wà papọ̀ ní pẹ̀lú UK. In 1830 Belgium separated from the Netherlands. Ní 1830 Belgium wọ́n ya kúrò lára Netherlands ni. In 1965 Singapore splits off from Malaysia. Wọ́n ní ní 1965 Singapore tá à ń gbọ́ lẹ́nìí tó jẹ́ country kan àwọn àti Malaysia náà jọ wà papọ̀ tẹ́lẹ̀ ibẹ̀dẹ̀ ara wọn náà ti ya. In 2002 nílẹ̀ lẹ́ǹbí East Timor got split off from Indonesia ní 2002 East Timor ó yọ kúrò lára Indonesia. Ní 1921 in 1921 Ireland split off from the United Kingdom. Ireland ó yọ kúrò lára United Kingdom, and possibly in the future there will be secession of Scotland too. Lọ́wọ́lọ́wọ́ ìyọ̀nà mẹ́ta ó ní wọ́n pín United Kingdom sí England,
Scotland and Wales. Wọ́n wá sọ pé ní future Scotland fúnra rẹ̀ gan tún sì lè yà kúrò lọ́ndà wọn torí pé ibẹ̀ ni Ireland ti yà kúrò. Ní 1944 Iceland split from Denmark with remarkable ease. Láìsí wàhálà kan láìsí kọ́nù kọ́họ̀ Iceland ara Denmark ni wọ́n ti yà ní 1944. Wọ́n ní 1905. In 1905 Norway split from Denmark. Norway wọ́n yọ kúrò ní Denmark lára Denmark ní 1905. Ní the same 1905 Norway and Sweden also peacefully split ways. Wọ́n ní pé Norway òun àti Sweden ní 1905 yẹn náà ni wọ́n jọ yà kúrò. One got the car and the other got the kids. In 1947 the British India Dominion was partitioned into India and Pakistan. Ní 1947 wọ́n pè àwọn kan ní British India Dominion. Wọ́n ní wọ́n yà dànù. Wọ́n wá pín sí India àti Pakistan. Wọ́n jọ ṣe papọ̀ gbà náà. Ṣùgbọ́n gbà tó di 1971 Bangladesh seceded from Pakistan. Wọ́n ní Bangladesh ó yọ kúrò lára Pakistan ní 1971. Òótọ́ ni kódà moment tó yà wọ́n Adrat Shajalala ó ní wọ́n pè bàbá yẹn. In 1992-1993 the two parts of Czechoslovakia agreed to each other to go their own way. Wọ́n ní pé ní 1992 sí 1993 Czechoslovakia wọ́n ní wọ́n pín apá kìíní àti apá kejì wọ́n pín sí méjì. Àwọn méjèèjì sì gbà láti máa bá tiwọn lọ. Thus were born the Czech Republic and Slovakia, afterwards being named the Velvet Divorce. About the same time another kind of separation occurred, of course in Yugoslavia. This one led to bloodshed. Wọ́n wá ní pé nígbà tí Czechoslovakia yà tí wọ́n pín la ṣe ń gbọ́dọ̀ la wípé àwọn kan jẹ́ Czech Republic lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n bá wọn gbá European football pàápàá Czech Republic àti Slovakia. Àwọn méjèèjì orúkọ tí wọ́n jọ jẹ́ nìyẹn nígbà tí Czechoslovakia pín. Ìkan jẹ́ Czech Republic ìkejì jẹ́ Slovakia. Wọ́n wá ní pé bákan náà wọ́n ní nígbà yẹn wọ́n ń pè ní Velvet Divorce. Wọ́n ní bákan náà ni pé lásìkò yẹn ó ní Yugoslavia náà yà ṣùgbọ́n ogun àti ọ̀tẹ̀ ó ní wọ́n fi yà. Ní 1965 Singapore split from Malaysia. Nígbà tó di 1965 Singapore ìyẹn náà ó yà dànù kó lára Malaysia. Ohun tó wá fàárì náà ní Yorùbá ń pariwo yìí. Ohun tó fà á tí Singapore fi yọ lára Malaysia rí. Malaysia split from Malaysia for a variety of reasons. Àwọn ìdí tó pọ̀ rèé o tí Singapore fi yà kúrò lára Malaysia, including religious. Malaysia is majority Muslim. Singapore isn't. Ethnic racial. Singapore has a very large majority Chinese population and concerns over the Malaysian Bumiputra policy, which was and is basically a form of affirmative action for Muslim Malaysians who make up the majority population in Peninsular Malaysia. Nigeria gbolewa irú tó ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ rí. Wọ́n ní ẹ̀sìn, èdè àti ìṣèlú wọ́n ló jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin Singapore àti Malaysia. Malaysia tẹ́rí ni wọ́n ní mùsùlùmí ló pọ̀ jù ńbẹ̀. Lélẹ̀ tó sì jẹ́ pé àwọn Singapore àwọn kìí ṣe mùsùlùmí. Bákan náà ni pé wọ́n ní èdè àti ẹ̀sìn, èdè àti ẹ̀yà. Wọ́n ní èdè àtẹ̀yà wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n láwọn Singapore Chinese ló pọ̀ jù nínú wọn. Lélẹ̀ tó sì jẹ́ pé àwọn Malaysians púpọ̀ nínú wọn kìí ṣe Chinese.
bákan náà ni pé àwọn ìṣèlú tiwọn ní Malaysia wọ́n pè ní Bumiputra policy. Wọ́n ní eléyìí gan ó wá di nǹkan tó jẹ́ pé wọ́n jẹ gàba lé àwọn tí wọn kì í ṣe ará Malaysia lórí, tí ń ṣe àwọn Singapore. Wọ́n láwọn Malaysians dẹ̀ ni wọ́n pọ̀ jù ní the majority population in Peninsular Malaysia. Àwọn ni wọ́n pọ̀ jù bí ká sọ pé Northern Nigeria, tí wọ́n wá jẹ gàba lé àwọn tó jẹ́ Singapore lórí. Singapore bá wò pé ẹ gbọ́ ẹ jẹ́ kó ní kálukú wa káṣọdẹ wa lọ́tọ̀ọ̀tọ̀. Singapore bá pín lẹ́ni Singapore is a country and Malaysia is another country. Wọ́n dẹ̀ yọ peacefully tí ó sì wàhálà. At the same time Ethiopia and Eritrea àwọn náà pín. Sudan àti Southern Sudan àwọn náà, only Sudan and South Sudan are now separate countries. Also USSR is now broken down into several countries. United Soviet Socialist Country Republic USSR. Wọ́n láwọn náà wọ́n pín lóríṣiríṣiríṣi sí àìmọye countries nígbà táwọn náà pín. Ẹni yẹn wá sọ pé I see separation as an avenue for a healthy competition for development, as the case of Singapore and Malaysia, India and Pakistan, Norway / Denmark / Switzerland. In the case of Nigeria, I am sensing a healthy competitive development among the original component parts, the north, the west, and the east, each making useful progress while competing with others. It is not about war. After all, there is nothing wrong for one to decide he is no longer comfortable with the union and therefore want to opt out. Esa ọmọ Hausa ló sọ̀rọ̀ yìí, ọmọ Hausa ló correct up yìí. Kò sí tó burú, kódà ìlú ó tún fi dàgbà sókè ni, competition jọ máa wà láàrin yín ni. Nígbà tí àwọn ọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n papọ̀, countries mẹ́tẹ̀ẹ̀ta tó papọ̀ sí Nàìjíríà, ẹ̀yà àtẹ̀dẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó papọ̀, the north, the west and the south, táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá pín sọ́tọ̀ọ̀tọ̀, ó ní kò sí tó burú nú ẹ̀ o. Ó nítorí pé níṣe ni a máa ṣe competition tó ga, ìfagagbága ló máa wáyé láàrin wa. Let's give peace a chance and separate honourably. Ẹ má gbàgbé máa yìí sọ fún wa pé solution sí ẹsẹ̀ Nàìjíríà tó mì, ìjà ẹ̀yà èdè àtẹ̀sìn tó ń lọ Nàìjíríà, ó ní solution sí òun àwọn tó ń sọ yìí. Ó ní let's give peace a chance. Ẹ jẹ́ ká gba àlàáfíà láyé o and separate honourably. Kẹ́sì jẹ́ kó ní kálukú máa lọ ní àlàáfíà. This is worth sharing over and over again. Ó yẹ kẹ́ ẹ pín eléyìí láìmọye gbà. British named them Burma and they rejected it, restructured and renamed themselves Myanmar. Wọ́n láwọn kan tí àwọn British tí wọ́n sọ ní Burma, wọ́n da orúkọ yẹn nù, wọ́n tún lù wọn restructure, wọ́n ṣe àtúntò ìlú, wọ́n sì tún ìlú yẹn sọ ní orúkọ tó ń jẹ́ Myanmar. British named them Upper Volta, but they rejected it, restructured and renamed themselves Burkina Faso, land of incorruptible people. British named them Gold Coast. They rejected it, restructured and renamed themselves Ghana. British named them Southern Rhodesia. They rejected it, restructured and renamed themselves Zimbabwe. British named them Northern Rhodesia. They rejected it, restructured and renamed themselves Zambia. British named them Tanganyika. They rejected it, restructured and renamed themselves Tanzania. Germans named them Colony of Southwest Africa. They rejected it, restructured and renamed themselves Namibia. France named them Dahomey. They rejected it, restructured and renamed themselves Benin Republic.
Belgium named them Zaire. However, they rejected it, restructured and renamed themselves Democratic Republic of Congo, DRC. Britain named a bunch of people Nigeria. They rather killed to preserve it than restructured and give themselves a befitting new name. What a shame. Ẹgbọ́n tọkùnrin yẹn sọ. Gbogbo àwọn táwọn tó colonize wọn sọ lórúkọ. Bí wọ́n ṣe reject tí wọ́n rename. Máa yẹn wá nígbà tó kan ti Nàìjíríà. Ó láwọn British name oríṣiríṣi country àkó papọ̀ tán kó papọ̀. Ó ní British name wa ní Nàìjíríà. Ó ní a ṣetán láti para wa lé ẹnikẹ́ni tó bá fẹ́ yí orúkọ yẹn padà. Bókànràn carry structure káwa náà tún sọ. It is only an animal that bears the name that is given to it by his enemy. That is a proverb. Ẹgbọ́n ló sọ, ó ní ẹranko nìkan ṣoṣo ló máa jẹ́ orúkọ tí ọ̀tá ẹ̀ fún lọ láíláí. Are they our friend? Our colonial masters, are they our friend? Gbogbo nǹkan wa ni wọ́n jí lọ, ni wọ́n chance wa náà kó wa lẹ́rú, wọ́n wá sọ wá lórúkọ, wọ́n la ṣetán láti para wa láti protect orúkọ yẹn. Nàìjíríà ni wá, ọmọ Nàìjíríà ni wá, yes, it is true, but is the synergy still working? Hasn't that Nigeria reached the expiring date? That's gotten to expiring date. Mo sọ ńjọ́ yẹn pé gbogbo nǹkan tó bá ti wọ expiring date téèyàn bá jẹ á máa rùn yànnú inú run Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ because a ṣì ń jẹ expiring date food. Expiring date wa ti ṣẹlẹ̀ láti 2014. Àwọn tó amalgamate wa sọ pé after 100 years you can separate, which means after 2014 everybody can go in his or her own way. Yoruba is free to secede, to separate from Nigeria. Igbo is free to separate from Nigeria. But torí pé a ti ń lé láìmọye ọdún ní expiring date, that is why it's no more working. That is why insecurity is the order of the day. That is why corruption is order of the day. That is why oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ tí ó sì solution sí mọ́. No water, no road, no light, nothing. Even the refinery starting rowo, no more working. Instead, we are importing refined petroleum and we are exporting crude oil. Bí ọmọ onínàkúnà nínú crude oil tá export yẹn, petrol wà bẹ̀, paraffin wà bẹ̀, kerosene wà bẹ̀. In fact, jet oil tó fi fly jet ó wà nú ẹ̀, and raw bẹ́ẹ̀ là ń gbé ta. A wà tó máa fowó ra by product yẹn padà wọlé sí Nàìjíríà. You can see that thing no more there because expiring date ti ṣẹlẹ̀ ní tó dá wà láàmú nìyẹn. Now, the man said it is only animal that bears the name that is given to it by his enemy. Proverb. The futility of preserving Nigeria. The futility of preserving Nigeria. Ó ní àṣetì tó bá ìmá sọ pé dandan la gbọ́dọ̀ dá Nàìjíríà sí. Àṣetì tó bá. It is futile. The angry reactions earlier today of the APC UK platform. Most of the diasporans here living in Europe. Can you show me one multi-ethnic state in Europe where one group is positioned to dominate the rest that hasn't broken up? Ẹni yẹn bí wọ́n bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ support wọn Nàìjíríà tẹ́ wà nílùú òyìnbó. Tẹ́ ẹ̀ sọ pé gbogbo àwọn tó sọ̀rọ̀ Yorùbá nation ọ̀daràn ni wọ́n. Máa yẹn wá bí wá léèrè pé ó ní ìjẹ́yìn ti rí ní Europe tẹ́ wà yẹn. Any country. For those who do not know, okay, can you show me, ǹjẹ́ lè fi hàn mí, one multi-ethnic state in Europe? Torí Nigeria is multi-ethnic state. Yíbò parapọ̀ mọ́ Yorùbá, Hausa mọ́ gbogbo wa. Ó wá ní pé ǹjẹ́ lè fi hàn mí. Country kan tó jẹ́ pé ó kó àwọn èdè tó pọ̀ sínú bíi ti Nigeria yìí. Tí ìran kan nínú àwọn èdè yẹn wá jẹ gàba lé àwọn ọ̀ràn tó kù lórí. Tó jẹ́ pé wọ́n ti pé kán ti dà ní Europe ló lè fi hàn mí. Why is it happening in Nigeria? Most of the diaspora, okay,
Only for those who do not know, what you call ethnic groups in Nigeria are called nations in Europe. Ó ní fẹ́yìn tẹ́ mọ̀ àwọn tẹ́yìn ń pè níran ethnic group, Hausa ethnic group, Yoruba ethnic group, ó ní nation ni wọ́n ń pè wọ́n nílùú òyìnbó, wọ́n ti form country already. Country ni wọ́n jẹ́ nílùú òyìnbó táwa ń pè wọ́n ethnic group ń bí geopolitical zones. Country gangan ni wọ́n jẹ́. Yorùbá jẹ́ country tiẹ̀, Igbo jẹ́ country tiẹ̀, Northerners jẹ́ country tiwọn. Ó ní bó ṣe ń ṣẹlẹ̀ ní Europe nìyẹn. It is used to be so under the Roman Empire and the like. Not anymore. The communists tried it, dividing society into capitalists and proletariats, deluding themselves that ethnicity is effectively swept under the carpet. But what followed? The communist edifice in Czechoslovakia, Yugoslavia, and the big brother USSR all collapsed, while the two Germans that are ethnically the same but split by communism versus capitalists were reunited. Such is the power of ethnic nationalism. Ìlú tí wọ́n ti gbìyànjú ẹ̀ láwọn ìlú òyìnbó wípé n tó ń já ṣàtèdè kò ní mínì sú àwọn wọ́n fi wọ́n pamọ́ sábẹ́ képẹ́ wọ́n wá so gbogbo wọn papọ̀ á máa jẹ́ kan náà ni. Ó ní kí ló ṣẹlẹ̀ sí wọn? Ó ní wọ́n tún kányángá tó ní kálukú di tó dé ọlọ́múdọ́mú yẹ́gbẹ́. Ó ní tó dàgbà jù nú wọn USSR. Ó ní kí ló padà ṣẹlẹ̀ sí wọn? Ó ní kódà àwọn German ti Western Germany, Eastern Germany tí wọ́n dàpọ̀ tí wọ́n split tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n padà di odindi kan ni tí wọ́n jẹ́ Germany dọ́là. Àbí gbèmí gbọ́dú Western Germany, Eastern Germany máa ń gbọ́. But lónìí ó nígbà tó di pé èdè àtẹ̀yà ó pín wọn dànù, ó ló ní kálukú wọn ni wọ́n papọ̀. Western Germany, Eastern Germany padà di kan náà torí pé èdè wọn papọ̀. Ó ní pé èdè kò ṣe fi ṣeré nípa ọ̀rọ̀ country dé. N tó ń da Nàìjíríà láàmú lẹ́ gbọ́ kódà máa yẹn sọ solution sí problem Nàìjíríà. Czechoslovakia was made up of two ethnic groups, the Czech and the Slovakians. Both separated peacefully on 1st January 1993. The former is today 10.6 million people and the latter 5.4 million. That is, Czechoslovakia is 10.6 million, while Slovakians is just 5.4 million. Wọ́n dẹ̀ jẹ́ country. Tá bá pa àwọn méjèèjì pọ̀ wọ́n tó bí ìròpọ̀ tẹ́kù. Gbogbo ẹ̀ jẹ́ bí 11 million, ó jẹ́ 16 million. Ṣé kò jẹ́ population Lagos State ò jù bẹ́ẹ̀ lọ? Bí mo ṣe rò ẹja máa ká lọ. Ó tiẹ̀ sọ ó ní added together they are not up to Lagos State, yet the split of peace. Two masters can't be in the same house. Ó ní pẹ̀lú ó ní tá bá pa àwọn méjèèjì papọ̀ wọn ò tẹ́kọ̀ọ́ nìkan. Ó ní pẹ̀lú ẹ̀ náà wọ́n pín sí country méjì. Wọ́n dẹ̀ oníkálukú dẹ̀ gbé pẹ̀lú ayọ̀. Ó ní torí pọ̀gà méjì wọn kì í wà nínú ilé kan ṣo. Yugoslavia in 1991 was 23.2 million, barely more than Lagos population. It broke into 6 countries same year, all along ethnic line, namely Bosnia, Herzegovina, Croatia, Macedonia, Montenegro, Serbia and Slovenia. Ó ní pé ní 1991 population Yugoslavia ó jẹ́ 23.2 million. Ó ní ṣùgbọ́n ó ní wọn díẹ̀ ó ní wọn ọ̀tẹ́kù náà rẹpẹtẹ. Ó ní wọn fẹ́ jẹ́kù lọ. Ó ní ṣùgbọ́n ní 1991 wọ́n pín sí ìlú, wọ́n pín sí odidi countries mẹ́fà. Orúkọ wọn a máa jẹ́ Bosnia and Herzegovina country kan nìyẹn, Croatia, Macedonia, Montenegro, Serbia and Slovenia. Wọ́n pín sí mẹ́fà bẹ́ẹ̀. Then the big brother United
Socialist Soviet Republic, USSR. It had at least the following ethnic groups identified by their languages. Ṣé ẹ rántí USSR tí wọ́n lágbára tí wọ́n nígbà yẹn nínú bọ́ọ̀lù ẹni bá bá wọn bí ti dáràn Nàìjíríà náà wọn nínú under 17 ní 1985 I could remember bá wọn play. Now ó wá sọ pé USSR tẹ̀ ń wò yẹn ó lóríṣiríṣi èdè ni wọ́n kó sínú tó dẹ̀ fà tán fi túká nìyẹn. Ó lóríṣiríṣi èdè náà kó sínú. Àwọn èdè náà rèé: Ukrainian, Belarusian, Uzbek, Cossack, Georgian, Azerbaijan, Lithuania, Moldavania, Latvian, Kingred, Tajik, Armenia, Turkmen, Estonia. Minority languages àwọn major nìyẹn o. Minority language ṣẹ̀ṣẹ̀ wá ní Abkhaz, Bashkir, Buryat, Chechen, Finnish, Volga German, Korean, Ossetian, Tatar and various others. Làwọn èdè tí wọ́n kó síra wọn tí wọ́n pera wọn ní USSR nígbà yẹn. Ó wá ní today lónìí o, your fingers will not be enough to count the number of countries that have emerged from the United Socialist Soviet Republic, USSR. Bẹ́ẹ̀ bá fọwọ́ kọ̀ọ̀kan kà ó lásù yín ní countries tó ní kálukú. Ìtẹ́mi náà dẹ̀ ti ń kà yìí nínú wọn mo ti rí Uzbekistan, Kazakhstan, Georgian, Belarusian wọ́n ti wà, Ukrainian ti wà, àwọn tí ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́ sí Ukrainian jà lọ́wọ́lọ́wọ́ báyìí, Kazakhstan, Azerbaijan, Lithuania mo mọ̀, gbogbo àwọn yẹn mo mọ̀, Macedonia gbogbo wọn ní àní àyẹn, Tajikistan wọn gbogbo wọn ti di country, Estonia àwọn yẹn wà tí mo mọ̀ tó jẹ́ countries tèmi náà mọ̀ fúnra mi. Ó wá ní sit down there and be preaching unity in Nigeria as if you are the kindest gentleman on earth, why you have no solution to the genocide in the southern Kaduna, the illegal but officially condoned arms in the hands of the killer S-men roaming the country, and be condemning those better informed about the fact that the country is undergoing the strains of a forced union and should be peacefully restructured or let people go their separate ways. Máa yẹn ní ẹ jókòó síbẹ̀ kẹ́ máa pariwo wọn Nàìjíríà, kẹ́ máa wà dojúkọ àwọn aburú tó lọ lọ́dọ̀ tòun southern Kaduna, ìpakúpa táwọn Fúlàní ń pa àti aburú tí wọ́n ṣe káàkiri Nàìjíríà, kẹ́ ṣe bí pẹ́ rí kẹ́ fojú fò dá. Ó ní kẹ́ má jẹ́ kí àwọn tó yẹ ìdá kí wọ́n restructure Nàìjíríà, ọkọ̀ kú jẹ́ káwọn èèyàn kú máa lọ jẹ́jẹ́jẹ́jẹ́ wọn. Ó ní kẹ́ máa ṣe bí pẹ́ ilẹ̀ mọ́jú. In Europe, the two best examples of fairly stable multi-ethnic states are the United Kingdom and Switzerland. The former is led by reasonable men who permitted regional autonomy to the Irish and Scots and the Welsh, while the English dominate Westminster. That's something some of us are asking for, but you are fighting against it in your own country wrecked by ethnic crisis. Your own people are better off under oppressions of fellow black men because your people have bad leaders who can't do better than their new internal colonizers, which are Fulanis. Are they not internal colonizers? They are. We are under their bondage. In bondage we stand, no more in brotherhood we stand. In Fulani's bondage we stand. In bondage we stand. Nigerians all are proud to serve. Our sovereignty, our sovereign, kì í ṣe sovereignty o, a sovereign pass suffer fatherland or motherland, whichever one to bá wọn ká pè. Because we are really suffering in this country presently, and to add salt into the injury. Fulani came from nowhere
wọ́n ló kù bí tẹ́nìkẹ́ni wá máa gbà. They turn themselves to thank God. Ó di ká máa kúnlẹ̀ ká máa fi fíìdì wọn. It continues. Only the latter country, Switzerland, has 4 ethnic groups. Each of them rotates the presidency annually through 7 contents that constitute the federal unit. All the 4 languages of the 4 ethnic groups are recognized as official languages and school languages to boot, namely German, French, Italian, and Romansky, that has just a few thousand speakers. There is nowhere in the world where the Consortians allow the dominations of their group by another. In Canada, Quebec is the only full French-speaking province, aside a little sections of New Brunswick. The other 7 provinces are English-speaking, yet Canada is bilingual for the sake of Quebec, and each of the provinces is largely self-governing. Imagine. Here we are in Nigeria. You have people arguing vehemently that a district, structurally flawed and crisis-prone artificial contraptions badly figured by the British only need good people to survive. Why not centralize the powers of the British regions to London and see what happens? My conclusion: when many commentators read and post or share your articles with many of their friends and contacts, they do so because they want others to learn. Nigeria's 36 states and federal capital ranked in order of land surface area, kilometer square. Niger state has 76.363 kilometer square. Borno state has 70,898 kilometer square. Taraba state has 54,473 kilometer square. Kaduna state has 46,053 kilometer square. Bauchi state has 45,837 kilometer square. Yobe state has 45,502 kilometer square. Zamfara state has 39,762 kilometer square. Adamawa state has 36,917 kilometer square. While Kwara state has 36,825 kilometer square. Kebbi state has 36,800. Benue has 34,059. Plateau state has 30,913. Kogi state has 29,833. Oyo state has just 28,454. Nasarawa state has 27,117. While Sokoto state has 25,973. Katsina state has 24,192. Jigawa state has 23,154. Cross River state has 20,156. Kano state has 20,131. Gombe state 18,768. Edo state 17,802. Delta state 17,698. Ogun state 16,762. Ondo state 15,500. River state 11,077. Bayelsa state 10,773. Osun state 9,251. Federal Capital Territory 7,315. Enugu state 7,161. Akwa Ibom state 7,081. Ekiti state 6,353. Abia state 6,320. Ebonyi 6,670. Imo state 5,530. Anambra state 5,844. Lagos state 3,345. ẹni yẹn wá sọ pé Anambra plus Enugu plus Abia plus Imo plus Ebonyi is equal to 29,523 kilometer square. Kogi state has 29,833. Only Kogi state has 29,833. Anambra plus Enugu plus Abia plus Imo plus Ebonyi tí ń ṣe ilẹ̀ Igbo generally southeast, they have 29,523. They are not even up to Kogi state alone. Then Ogun, Oyo, Osun, Ondo, Ekiti has 76,320.
Then minus Lagos State, who have 3,345. Niger State alone has 76,363. While Ogun, Oyo, Osun, Ondo, Ekiti has 76,320. So Niger State alone is more than all Southwest except Lagos State. Niger State is equal to entire Southwest state minus Lagos State. Mayewa sọ pé the entire Southeast is a little less than Kogi State only. Just for our record, the North has enough land. The North has enough land for ranching and cattle colony. We in the Southwest have little land mass. Please let us be. Leave us alone to manage the little land we have. Global cattle businesses fact sheet. Top 10 nations in terms of cattle inventory 2017. India made 303 million. Brazil 226. Cattle inventory not take yo. Brazil 226. China 100 million. US 93 million. EU 89 million. Argentina 53. Australia 27. Russia 18. Mexico 16. Turkey 14. Top 10 milk exporter. New Zealand $4.4 billion. Germany $2.6 billion. Netherlands $1.9 billion. France $1.5 billion. US $1.4 billion. Belgium $1.2 billion. Australia $852 million. Belarus $637 million. United Kingdom $569 million. Saudi Arabia $556 million. Top 10 beef exporting nations through 2016. Australia $5.6 billion. US $5.2 billion. Brazil $4.3 billion. India $3.7 billion. Netherlands $2.7 billion. Ireland $2 billion. New Zealand $1.9 billion. Canada $1.5 billion. Uruguay $1.4. Germany $1.3. Additional considerations. Mayen sọ pé Nigeria is not among the top 10 nations in the global cattle business. None of the 10 cattle producing nations create cattle colonies or engage in primitive cattle grazing. All the top 10 cattle producing and exporting nations utilizes modern technology and ranching method to maximize productions and profit. None of the top 10 nations any billions of dollars annually from the cattle businesses condone the killing of their citizens for cattle, except Nigeria. Nigeria's cattle businesses requires a complete rethink now and not later for posterity's sake. Knowledge is power. Share to educate our leaders as citizens. Welcome me up, everybody. Máyì ti parí ọ̀rọ̀ yẹn. At the beginning he said this is the solution to ethno-religious problem in this country. Gbogbo àwọn tá a kà yìí pátá tí wọ́n fi màálù sísìn tí wọ́n fi jẹun. Mílìkì tí wọ́n rí lára màálù wọ́n fi pa billions of dollars wọlé. Ẹran tí wọ́n ń tà lára màálù wọ́n fi pa billions of dollars wọlé. Nàìjíríà ò sínú wọn. Máyì sọ pé kò sí kankan nínú gbogbo wọn pátá tí wọ́n ń pa àwọn èèyàn wọn torí màálù tàbí tí màálù wọn lọ jẹko. Nínú gbogbo wọn pátá tí wọ́n ń pa owó ribiribi wọlé, àṣé is a source of income pàápàá fún country. Màálù sísìn is a source of income. Beef wọ́n tà jáde, milk wọ́n tà jáde, màálù fúnrẹ̀ wọ́n export ẹ̀ jáde, wọ́n dẹ̀ pa billions of dollars wọlé. Ó wá ní kò sí kankan nínú wọn tó jẹ́ pé wọ́n rí àkàtù wọn primitively bá a ṣe ṣe Nàìjíríà, tó jẹ́ pé wọ́n máa kó kiri, wọ́n máa jí kó jẹ́ kó kiri, kò sírú ẹ̀. Ranching ni wọ́n create, ranching ni wọ́n create. Wọ́n kì í ṣe báwa ṣe ń ṣe ní Nàìjíríà tí wọ́n wá dẹ́mi àwọn èèyàn légbodò nítorí màálù, tí wọ́n sọ àwọn èèyàn sí gbèsè lójoojúmọ́ nítorí màálù. Wọ́n á bẹ́ oko fún ẹran láti jẹ, èlò dẹ̀ la fi pa. We are not among the 10-20
torí àpàlù ní the whole world. tí wọ́n bá ṣe sẹ́sọ̀ Áfíríkà nìkan a lè sínú first 10 torí pé primitive ways of rearing cattle kò sẹ́ni tó lórú ẹ̀ mọ́. It's an obsolete system. Ó ti wear out, irú ẹ̀ ti kọjá, ayé òṣèlú ẹ̀ mọ́. Come to Nigeria. Ẹ wo ìyà tán fi ń jẹ wá nítorí ẹ̀. This is a wake up call to we Yorubas, to the leaders in Yoruba land. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká rorí wa, kí la fẹ́ ṣe, kí la fẹ́. Ṣé ká máa bá lọ báyìí, ṣé kí Fulani máa chance wa lọ báyìí la fẹ́. Over to you. Ẹ jẹ́ ká rorí o. Sunday Igboho Ọlọ́run á túbọ̀ jẹ́ kó dáa fún ẹ. Ó gbìyànjú tí ẹ gbogbo ayé dẹ̀ rí. Ọkùnrin yóò dẹ̀ tún tí ìjọwọ́ nú ẹ̀ náà. Ẹ jẹ́ káwa tó kù náà borí bẹ́ẹ̀. A ní máa bá lọ báyìí pẹ̀lú Fulani. They cannot continue to be dictating for us. Ẹ lọ wo National Assembly. Ẹ lọ wo gbogbo àtàwọn èèyàn bá ń sọkún gírèsì. Bíìlì yẹn wọ́n ti fẹ́ lù pa pé kò ní rí order of the day sẹ́ nítorí kíni, nítorí selfish interest. Ẹ̀yin olórí wa ẹ ronú o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀gá wa nílẹ̀ Yorùbá àsìkò ronú ni. This is the time for sober reflection. Let us know where we are going. We are all sovereign in Yoruba land. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò, bóyin la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó pọ̀ pípẹ́ ẹ bá wa wo iṣẹ́ yìí. Ẹ bá mi pín fídíò yìí. Kódà omi fẹ́ lè máa bọ́ lójú mi mo ṣe ń ka àwọn right up yìí. Àwọn northerners àwọn tí wọ́n kọ kìíní. Àwa tá a jẹ́ south west nǹkan kí làwa ṣe sí i? Ṣé bá a panú máa wò ni? Kò dá o, ẹ jẹ́ àrònú láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.